bó lè àrò òkú ranjú fẹ́ dáadáa báwọn kò ní fẹ́ gbogbo nǹkan wa ló sọ́lọ́ ìlú òde. palẹ̀. bẹ́ẹ̀ni sàn èmi ni wọ́n ń gbẹ̀mí palẹ̀ mọ́ orí mi ò ní jẹ́ ìyá palẹ̀ àbí kí wọ́n ní gbogbo kàtàkàtà lẹ́yìn ewu ń palẹ̀ yóò wà mọ́ tó ń pè ń palẹ̀ ni èèyàn tí ò ní pẹ́ fún ní jẹ́ palẹ̀ ẹni tó tí ó ṣiṣẹ́ ìgbọ̀n tó yẹ pé nígbẹ̀yìn gbẹ́yìn yọ padà lẹ̀ náà ni oná ń pè ń palẹ̀ òye ni òye ọ́ ó ní àwọn ń pè ń palẹ̀ mọ́ kí ló dé mi mọ̀ jẹ́ palẹ̀. ẹ pẹ̀lẹ́ ó ti tó wà náà. ẹlẹ́dàá mi mọ̀ jẹ́ palẹ̀ kí ló dé gan-an. ṣẹ́rí ò tí ì gbọ́ ni. pé kí ni. pé Ọlámilékan ọmọ kan ó ṣe bá lè. irọ́ ni o Ọlámilékan kan náà ọmọ níyì tí iléeṣẹ́ Rockstone Nigeria Limited. bẹ́ẹ̀ni. bàbá ẹ̀rí sẹ̀bírámì. ẹ̀yin o ọmọ Ìlọ̀wọ̀ Èkìtì. ọmọ táwọn bí lánàá. àbẹ́ ẹ̀rọ lọ́hùn. oríire ni. gbogbo wa là á jọ débẹ̀. á dé bẹ́ẹ̀ ni. gbogbo ìjọ wo là á jọ tá a bá débẹ̀ náà. ìjọ tó bá tiẹ̀ wo ní kálífù ní òjò ẹ bá dàbí pé ìròyìn kásámojú lọ ni. wo. ká tó lọ ẹja kí i. Ọlámilékan Ọmọníyì happy birthday to you. Ọlámilékan Ọmọníyì mo kí ọ. gbogbo oríire òní ọmọ wọn níyì lọ́rọ̀ Èkìtì ọmọ ẹlẹ́wọ̀n wọ̀nyí ọmọ ajíbà gbogbo dẹ̀mú mi mo kí ọ. Ọlámilékan Ọmọníyì bàbá ẹ̀rí sẹ̀bírámì òkú oríire ọjọ́ ìbí rẹ̀ ọmọ wa ọmọ ẹkùn ọmọ ẹlẹ́wọ̀n wọ̀nyí ọmọ ajíbá gbogbo dẹrù mi ó ti tó bá nǹkan kọ́mọ̀ lọ sẹ́pẹ̀ fọmọ lọ́mọ lẹ́kan náà o happy birthday o happy birthday to you.